Especially me, kò sí yàgò sí bàbá. Then today come to pass. Ó ní ìyá o, ó ní bàbá o, ó máa débi tó máa dé. Tọ́lọ̀ bá ti kọ́ mọ́ yàn. Lọ́balọ́ba ni mo dúpẹ́ fún láti orí ọmọdé lórí àgbà pátápátá ni mo dúpẹ́ fún àti tó wá bí àti tó lè méjì mo dẹ̀ aṣọ wọn they will be proud of me. ó máa pẹ́ ó máa dàgbà ó máa dògbó ní agbára Ọlọ́run kò ní kábàámọ̀ pé òun jẹ oyè yìí àsìkò tó dẹ̀ jẹ oyè yìí gbogbo ìlú àmọ́ sí rere ọ̀rọ̀ tí ò ṣe é sọ fún ìlú kò ní sọ fún wọn ìlú gan náà ọ̀rọ̀ tó ṣe é sọ fún ọba wọn ò ní sọ fún ó máa jẹ́ pẹ́pẹ́pẹ́ ni ó máa fi ṣáwọn ni ìmọ̀ bóyá ọmọ tó mọ yẹn ó máa fi ṣáwọn ni kò ní lè lọ lọ́jọ́ bẹ́ẹ̀. ó ti dé Kabiyesi ti dé òní ó ti dé Kabiyesi ti dé òní ẹni bá jùmọ̀ Kabiyesi ti